Even though I was a teacher before I retired, but I am retired but not tired. I am always active and always effective. I dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ pé a ti bẹ̀rẹ̀ kínní láti bí ọdún mẹ́jọ. Ọlọ́run ò jẹ́ kẹ́nikẹ́ni ó fẹ̀ jù. À ń pọ̀ sí ni, àwọn ọmọ wa pọ̀ sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kábíyèsí wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ wọn. Bàbá wa tọ́kọ̀ wa jọ, bàbá Adeyeye Enitan Ogunwusi Ojaja II. Ẹ bá mi sọ pé kábíyèsí o, kábíyèsí o. Àwa dúpẹ́ lọ́wọ́ àwọn olórí wa. Àwọn ń dára púpọ̀, wọ́n ṣe dáadáa. Pàápàá jùlọ olórí Temitope Ogunwusi. Àwọn èèyàn á ní kí ló dé tí mo wà lẹ́yìn ẹ̀bí ike. Ó gbọ́rọ̀ sí mi lẹ́nu ni, mo ti sọ fún gbogbo wọn. Ẹ gbọ́rọ̀ sí mi lẹ́nu, ilé ńlá lẹ́wà. Ẹ bá ti gbọ́rọ̀ sí wa lẹ́nu, wọ́n ní ẹni tó bá bá gbàlagbà pẹ́ kò ní ìwọ̀n bá la ṣiṣẹ́ ẹ máa mọ̀. Ọlọ́run ní jẹ́ kán ṣàṣìṣe o. Ọlọ́run á máa fún gbogbo wọn ṣe. Àwọn ọmọ tọ́lọ́run kó sí wa nígbà náà, Ọlọ́run ò ní jẹ́ kẹ́nikẹ́ni ó pẹ̀dí nínú wọn o. Àwọn olùkọ́ tó ń kọ́ wọn náà, Ọlọ́run á máa jẹ́ káwọn ọmọ náà ṣe dáadáa. Àwọn ọmọ tiwọn náà wọ́n á yàn wọ́n yanjú. Gẹ́gẹ́ bí a ṣe kọ́ lẹ́nu olórí wa lẹ́ẹ̀kan, olórí Temitope Ogunwusi. Ó ní kẹ́ ẹ máa gbọ́rọ̀ sáwọn òbí yín lẹ́nu, ó ṣe pàtàkì. Wọ́n ní charity begins from home. Ẹ gbọ́rọ̀ sí àwọn òbí yín lẹ́nu. Ṣé bá gbọ́rọ̀ sí òbí yín lẹ́nu, ìwọ̀nba ni wàhálà tíjà máa mọ̀ o. Díẹ̀ ló kù tá a máa fi kún. Oore ọ̀fẹ́ láti ṣe dáadáa, Ọlọ́run á fún gbogbo yín o. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa o. Mo dúpẹ́ lọ́wọ́ my sister, àyàwó deputy wa àti gbogbo àwọn tó jókòó, ẹ ṣé gan ni o. Àpéjọ wa ó máa dùn mí ní gbogbo ìgbà. Ọlọ́run á máa wà pẹ̀lẹ́yìn náà o. Àwọn ọmọ yín máa ṣoríire o. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo yín. Ẹ máa rí jẹ, ẹ máa rí náà, ẹ máa rí lò ó. Lọ́dún tó ń bọ̀ a tún máa pọ̀ jù báyìí lọ lórúkọ Jésù. Ẹnikẹ́ni ò ní pẹ̀dí o. Kábíyèsí wa náà tó ń kó wa jọ ní gbogbo ìgbà, tó ń pa wá lẹ́rìn ayọ̀, Ọlọ́run á máa pa wọn náà lẹ́rìn o. Bó ṣe ń lọ tó ń bọ̀, Ọlọ́run á máa dúró tì wọ́n. Oore ọ̀fẹ́ Kristi á tó fún gbogbo wa o. Lọ́dún tó ń bọ̀, ààbò Ọlọ́run á dájú lórí wa. A tún lè ṣe jù báyìí lọ. In Jesus' mighty name we pray. Lẹ́ẹ̀kan sí ẹ bá wa pàtẹ́wọ́ fún olórí àgbà láàfin bàbá wa kábíyèsí onírìṣà Olori Magret Ogunwusi. Ẹ káàbọ̀ sáà ní wa lẹ́ẹ̀kan sí mọ́mí.